jokun bale jo jo jire lo ni o iwo mo dudu wa o mo jire lo ni o emi omo dudu wa o so mi ninu mi edumore lo ni le ayo loke so mi lako mi pe mi o ba soro di ti baraye nu tawa o ba soro di so ba ogo awa dele ile ile ri awa de bugbe ayo ibugbe ayo odudu wa o tawa o ba soro di ti baraye nu tawa o ba soro di si oba ogo awa dele ile ile ri awa de bugbe ayo ibugbe ayo odudu wa o. Adupa lọwọ Ọlọrun Eledumọre Ọba Ajike Ọba Aji Eleti gbaro ye o oba koda aye ati orun ibare o baba mo fọpẹ fun oruko re o baba mo tun dupa lọwọ re o to tun wa pade lori eto wa eto lede Ekiti leni ọpẹ ni fun oruko re oba ti o nke igi ni Ekiti ke ijọba isapa ke igi la lasepo ọpẹ le gige re ọpẹ le ye o Olodumọre gbọpẹ ati iyin wa o aba o amomomu eto to ni omomu le olowo ba agba koso ba dari re layo ati alafia o oro ti mo fe so le ni Olorun Eledumọre gbogbo awon ti won ma nse oro gbo Olorun ma ma je kan si gbo o fun won leti gbo o ba ye kan si gbo o ma ye kinu bi won o ni oruko Olodumọre la gbadura ka yin ologo leyin eto yi ogo ni foruko re amen eyin temi iyoku o iyanra o be la kini Lekiti o e kaaro e ka so e ka le ni gbogbo bi te ba wa leni eni adara fun gbogbo wa o a nirun gbe sonu bi o se ibi omo e fun eyin te kokko ma ri mi ni igba kokko oruko temi ma la ayaba Taiwo Adebayo omo Ekiti kete emi ejire ori la ki oba omo wini wini loju orogun ejiwo loju iya re omo ta se bi emi elejire amura o nitori mo ya ile alakisa mo so do nigba aso emi lo mo loke meji takotabo lori ara won o omo arin gboran mo ya sile oni kokko afule abara emela mo tun ya bara mo tun ya sile olowo ori mi omo alawe kan tori wu e kan makuro soja kan wi kan naja naja kan bomi adura omo oloro abeje omo amuda sile fogo enu pani lona oke pa ni lawe iseun o iseun seun mi o adupe o adeku bi oju ojo se nlo mo le dupe lowo gbogbo eyin ololufe mi o te subscribe sori eto mi e se o Olorun a se ninu ise yin o e tawo na o gbogbo eyin te de ma ba mi share e na owo te fi share e owo yin ko ni di ibaje o mo le tun be yin o eyin te ti subscribe fun mi tele te ki ri ile to loyibo pe ni notification e jowo e tun ba mi tuse o ke ba mi te ago bi ago adura kekere to wa legbe yen ke ba mi te te ba ti te ago yen ehn e le ma ri gbogbo eto wa lori eto lede Ekiti bo se wa ni ikankan e lori eto wa a ma gbe asa ti se wa laruge ade ati ede wa pataki e ri pe a ki saba so ede oyibo tori awa a ki se omo oyibo omo Ekiti Yoruba paraku oni wa eri mo pe Yoruba wa ta ma so ni biba Yoruba wa ti Ekiti ni nitori eyi e jowo eyi te de sese wole te kokko ma ri wa fun igba kokko e jowo e ba mi subscribe e ba mi subscribe si ile eto yi o ke ba mi te bell to wa legbe yen ke de ba mi share ke de ma ba mi like e mo de ma nfe si gbogbo comment eyin ololufe mi o e jowo e ma share like comment e ma share like ba wa share asoye e salaye fun wa ẹran wa lọwọ e correct bo le e correct wa e ba wa se atuse to ba ni nkan ti o da ta se e so fun wa a ni binu a salaye fun yin ni bo se gebe a de tun se atuse e se eyin temi e so pe mi le joko mo ti se eto kan tele ti mo fe gbe sita eleyi ma tun gbe sita ni ojo bi meji leyin e ko lo je ki ma joko tori ko rorun lati ma joko be le ẹni wípé mo tún padà dé ẹni èmi àti kábíyèsí Ooni àti
olori Naomi eri emi pelu won ni lo ni ti e ni oro pupo si so leni olori Naomi yen gan ni oro teni amo a le se o si ba se ma se ti oro yen na ti o ni lo si odo baba wa ka biesi one risha lo ni o ye ki korin fun baba ni orin ti mo ba gbe si yen amo mi seto orin yen sile amo ma fenu korin kekere ka biesi o ka biesi one risha oba ko mo ti to ijaye re mo meide re adara fun o baba o onirisha adara fun o baba aroba fi lo ba ipa adara fun o jare oba ko mo ti to ijaye re mo meide re adara fun o baba o ati olori Naomi ati gbogbo eyin ololufe mi patapata adara fun gbogbo wa o awon oro kan lo sele ni enu jo meta yi won ma pe awa soro soro lori YouTube o won ma pe wa daada ti awon kokan na awon YouTuber kokan to ba tin se eto ti won to dabi pe oru awon ololufe wa ololufe ti wa ati ti Naomi loju awon to de mo wa to de ni ero wa won ma pe wa looto won ma pe mi ba na se ma pe awon to ku mi won ma pe bose corner na bose corner tv na wi pe won ma ma bere lowo wa pe bawo ni oro yen se je bawo ni oro yen se je emi de ni gege bi enikan e mo wi pe nkan ti mi o ba ri aridaju e ko sumo ko sumo die ti ba ti e ma se asise a je kekere ni boya to sumo bi mejo ninu mewa so ye yin mo ni so nkan ti mo ba ti mo na ni ma so ko de ki se gbogbo nkan na ni mo ma mo meji ni orise ona bi me lokan lo re ku si le ni mo kokon fe be lori oro wi pe won je Yeyeluwa won je Yeyeluwa Yeyeluwa ni ile ife emi o mo ogun aruwo Yeyeluwa Yeyeluwa tan paruwo fun olori Naomi o pe olori Naomi e o se Yeyeluwa olori Naomi ko n se Yeyeluwa mi de gbori mi ri bi kan ba e ti mo ti ri olori Naomi ko ti soro wipe e ma pe mi ni Yeyeluwa emi ni Yeyeluwa wa bi emi ki se Yeyeluwa eni eleni ko soro nipa Yeyeluwa ri looto aye e gege bi mo se gbo gege bi won se so fun mi aye e ni odo ni oni risa kadesi eni to jaja aye e lodo oba Yeyeluwa ni mo wa gbo pe won so wipe ohun ko ni Yeyeluwa wipe olori Senab wura ola to ti lo pe ohun ni Yeyeluwa pe ki se olori Naomi ni Yeyeluwa e wo ko si bi ti olori Naomi ti ba won duro si to ti ba won jija oye Yeyeluwa amo oye Yeyeluwa gege bi mo se gbo bi mo de se bere lowo awon agba tori ko se ko buruku ti nkan ba sele ti o ba ye eniyan to pe eni to ju lo igba mi be se wo mi ti mo se eto mi bayi mo ma pe oko mi to loye ju mi lo wi pe mo fe soro bayi awon na de so imo ti won ninu e to ba ye pe le ti won mo kokon nibe ni mo de ni awon agbalagba to ma follow mi daada to de mo nipa asa ti se ma pe won tori mo ti eri ni ojo kan bayi ti enikan bu to so pe enikan bu bose corner wi pe ode ni pe o lo nbere oro lowo onkure aburo baba e tori bose corner mo ma wo show e o ma so wi pe ohun ma nbere lowo onkun ni nkan to ba ti ye ohun lede oro ede Yoruba si so tori pe ko mo Yoruba tan daada o se je omo Yoruba to ese ko nkan buruku ko won ni mo fo aro mi lagba wi pe ka gba o gba mi
bo foro mi lo awon to laye wipe kan fo yeye mi oni oro kanka kanka lati enu agba laogbo oro gidigba gidigba lati enu agba laogbo eni to ba ti fi agba se tori bi tagba ba wo ko lori oke bayi bo modo egun bi o bi ogun ori ipetes mewa nkan tagba to joko to ma ri omode o le ri o da ka ma fi oro wa lo agba ti o ba ti ye wa ko se ese ko de ki se ko buruku ta le ma fi bu ara wa lo to nkan ti o ba ye mi nigba mi mo ma bere daada lowo awon agba be ni baba mi emila oloye ni mo ma bere lowo baba mi pe bawo na se bawo na se a de salaye a salaye ti e fun mi daada so ko si nkan to buru nibe gaga bi mo se gbo won ni Yeyeluwa Yeyeluwa gan o ma si wa laye o Yeyeluwa ti siju ade Yeye si wa laye bayi o igba ta won kan ti olori Senab to ti lo to duro siti e to olori Naomi to duro siti e ta won kan wa nja leri pe won ga Yeyeluwa laarin awon mejeji ki lo wa fe ki iya ye gan se o tori iya siju ade Yeyeluwa siju ade o si wa laye o iya e pe laye o iku o nipa ni arun nipa ni o e ni ku lasiko yi o e tun bo dagba e dogbo e jeun omo o si wa laye so gaga bi mo se gbo ninu oro bayi ti mo bere pe kilo ti e sele ewo ni Yeyeluwa o Yeyeluwa won wa so fun mi o wi pe ti mo de mo pe ibi ti mo ti gbo ibi ti won ti paro ni be ni awa na mo yan si aafe ta ma npe to ma soro fun wa te kan ma ro pe boya olori Naomi olori Naomi awa na mo yan sibe awa na mo yan sibe ah a mo yan sibe o se tori pe ati e ki soro olori Naomi family awon olori Naomi family kankan o se kankan ah awa na mo yan ah aye ti mo ti daye nisiyi o ti o ko kere bi mo se gbo gare eyin temi olori Senab won ni won ni awon oye ti awon olori tan ba ti fe bo se fe won ni afe ife pe bo se fe won pe bo se fe won pe o ni oye tan ma fun oni kaluku pe ko se boya won jawe oye leyan lori lara pe autonomy pe automatic ni o ti wa nbe o ti papa nibe pe eni ta ba ti fe niru aye yi o oruko oye lele eni ta ba ti fe niru aye yi o oruko aye lele ko de pe meji ni idile oba kankan iya wa to je Yeyeluwa ti siju ade o nikan na ni bi iya wa gan bo o fe baba mo nigba yen ko won le je oye Yeyeluwa mo o ti je enikan ti ni niyan ka to so pe eni gan ti oye Yeyeluwa ti oni risha to wa ni baba wa kabiyesi yi wa to ni yi o wo ti e fun tori o bi omo sibe o de bi arun le sibe omo ba Tadenikawo iku oni pa e arun ni pa e ni mo pe mo gbe Tadenikawo si ori eto mi leni mi o gbe si ibe ri o se mo amo oro lo debe e ma ba mi ka lo ijowo e farabale o bi fe fi oro ise life mo kan fe se ki fi se screen ki de kuro lori e sherry a premier ti fi so premier ki premier e ki premier e ti kuro nbe sherry eyin temi oye ti aye ti won so wipe wuru e olori wura ola to wa aye yen won ni boya oruko kan na ni won pe amo oruko yen ko ipo mo tun ti fe gbagbe Yeyelokun boya Yeyelokun oruko sa ni oruko oye ti e amo ko se Yeyeluwa ni oruko oye ti ton le mo olori wura ola igba aye ti olori Naomi de wa won fe ni suloka won de se gbogbo ton de se ru gbogbo tradition right to ye kan se fun o gbogbo ikan idile to ye kan se fun olori Naomi ton de se fun to de wole gege bi iyawo ba na se wole aye oye to to si ton ma n peru eniyan be won ni Ooni Yeyeluwa
won ni idi ni e to ye pe gbogbo awon omo ife se ma pe ni Yeyeluwa pe o ti wa ni akole be ye pe Yeyeluwa yen o oni oye e won de so pe bi olori na o mi bo se wa yen o pada ni o ko pada ni o won le ti baba wa won ni ti baba wa ba je oye miran aya to ba ti baba wa fe olori miran again pe oye miran lo tun ma to si olori yen pe ko se Yeyeluwa yen pe awon oye yen ko npe meji so won ni oto ni oruko oye ti olori wura ola won de enikan te wa pe ni pe won so wi pe o wo ipe ni kini ka emi o gbo ri o tori omo oloye ni baba mi je oye baba mi o wo ipe bi o won ma jago oye le won lori won de ma npe ni kini kan ton ma nse lo si ile oba obirin okunrin oba mo mo pe won so pe ma wo ipe bi emi mo bi to birin ti wo ipe bi o debunk eni kokan o amo won so fun mi ni o emi de so pe gege bi oye temi o mi o gbo be ri o tori emi o se eto ile fun wahala tori awon ti won wa ma npe mi yo ago meji ni mo ni kan ti mo ma lo fun eto lede kiti mo de ni personal ago mi ori bi bayi ni gbogbo message won yen ma nwa elomi ti ni ba ti raye gbo pe message e abi voice note a wa se ti mi o ba ti raye lati gbe call e a wa se voice note fun mi nya je ti ibe o won ki won o ti wa be Yeyeluwa ni o de ni Yeyeluwa so ko se ni ko si kan tan tan kan le se si won jawe oye won jawe oye ko ni kan kan se aye to to si niyan nye je ti ibe o imi tun wa gan to wa je kin wa tun jade wa soro yi won ni won so wi pe orisirisi lati so o mi o mo yen o eleyi ti ba mo o le ni a so o se ko ri be tori ko de se ta saju pe ko se gbogbo kan na ni gbogbo wa gbudo mo awon mi ko le gbo ki gbo lenu enikan kemi wa ma so pe won ti so be o ni ibi ti mo ti le gbo ibi ti mo ti le gbo ki to so be eyi won so wi pe awon kan awon youtuber kan won ni kabiyesi pe o lo si Akure o lo wo Tadenikawo omo oba prince Tadenikawo pe kabiyesi lo wo Akure so won wa bere pe se ooto ni abi ooto ko emi o le so wi pe ooto ni mi de le so wipe ni se ooto amo oye be yen ko ye mi to tori ti kabiyesi oni risa arole oduduwa oba eni to to ba ma lo ri Tadenikawo se wa ma so fun wa ni se bi omo re ni se ma so fun wa wipe ohun ti fe lo ri o ohun ti travel se gbogbo bi ti kabiyesi lo se gbogbo be la mo ni se gbogbo e la nri ni ele to ba ti wa official ni a ma nri now to ba ti wa boya won pe won si ibi kan be se gbogbo prayin oyibo ma so oyibo le ni o se gbogbo private life kabiyesi oni la ma nri lori ayelujara ni gbogbo eyan ma mo ni rara now o le lo ko je wi pe lara awon eni to tele lo mo blogger yen to so fun a le so o le lo ba kabi kilo de ti kabiyesi o lo won wa nitori pe igba ti iya olori Naomi ton fe lo se engagement ton fe lo dana e ton fe lo fe ni iyawo pe kabiyesi o lo won ni pe igba ti won se bi Tadenikawo pe kabiyesi o lo pe won ni won so wi pe tori ti be pe Tadenikawo kabiyesi e le lo wo Tadenikawo pe ti kabiyesi ba ma wo Tadenikawo a lo pade e ni ibi kan odidi oni risa a fe lo ri omo ara e o fe ri soju o fe gbe mora a wa lo pade e ni ibi kan se bi ibi kan lo omo wa to ti toju e ti o ba de ni fe si pe kan toju omo oni ibe yen baba ti gba ti saye mi fo omo e pe oke o ibi te to mo wa yi o te ti toju e yi o emi o ni fe si o e ma toju e nibe baba o so pe o ni fe si now so ti baba wa fe wa lo ri Tadenikawo bayi o gudo pe gbogbo social media awon press pe o mo fe lo ri omo un o
awon ede ti won fi se apejuwe yen iyen o se so o se so o de ni idi ekini oba o le dobale oba o ki dobale ko si oba ko to fe fe iyawo o ma ran yan lo sibe ni tori oba o ni dobale oba o ki dobale oba o ni dobale gbogbo alamo nipa eto ti tradition we ni asa ti se wa oba o le lo tori oba o ki dobale idi niyan ko se wipe boya tori kabiyesi wa o ti je oba gbogbo wa ni ile yoruba ko ni lo to ba je pe oba ma lo kabiyesi wa lo lati fi ipinle rere lati fi lele fun wa to ba je pe ibi to le lo ni a lo ibi ti oba o le lo ni o ni je ko lo ikeji igba ti won bi Tadenikawo to se wa lowo owo o tebi oba papa gbe oba o le lo ko lo wo omo idi ni wipe won ni oba o ki ri omo ton ti omo to omo ayin pe ni omo agbigbo lekiti omo agbigbo na yin pe lekiti oba iri omo agbigbo me mo bi yoruba e gogogogo amon yoruba ara lekiti omo agbigbo oba iri omo agbigbo omo yen si kere ngba yen so boya won ni irun abi something like that pe oba o ti ri omo ton sese bi gbogbo awon oba ni o nse kabiyesi oni nkan tori mo ranti igba yen tawon obirin kan igba ti mo si wa ni kekere ton fe ba ogoga wa ali atijo ni ilu kere jagba yen ti won fe tinu bi won awon obirin ton fe lo gbe omo tutun ton lo gbe omo tutun ni hospital ton fe lo fi han oba baba mi si fe mi lo loye mi la ohun lo lo duro sori moto e bayi to bere si ni da gbogbo awon obirin yen pada ngba yen pe kan jo kan ma se be pe oba o kiri omo agbo omo ton ba se o ni ojo to ma pe ko ba to ri igba ton gode pe won ti gbo mo wa si odo baba e iyan se so ko se pe boya tori pe o je kabiyesi oni oni irisa pe o je gbogbo oba le yoruba ni o je ki baba lo rara o asa ni ti baba ba de fe ri Tadenikawo ko a fi baba lo se bi oro ebi lele oro oye oba oto oro ulu oto oro ebi oto bo de mo pe baba wa o ma se ikan e lati fi ipinle rere lele boya ko ti lo o nisi boya ku lo to ko lo o o le je pe ko ti to asiko e de ri pe baba o ma n bisi baba gan ma n so pe bisi ma n lohun o ma n bisi gan so o ma n bisi gan to ba ye pe baba o ti e ti lo baba bisi ni o se pe boya tori pe o je baba pe ko le lo pe tori oye won pe ko le je kan lo rara o rara baba le lo daada amo baba ti bisi ni baba lohun bisi ni oni ti je ki baba lo baba le lo daada baba ma n fi ipinle rere sile baba de ni bo se ma n ri omo re to de ma n ba soro to ba je asiko lati gbe mora baba funra ara e mo nkan to mo a lo a de lori omo e nibi kibi ti omo e ba wa to ba de ta asiko lati fe ko mo ma wa baba omo a de wa si odo baba e amo wi pe tori pe baba o ti lo si Akure lo wo Tadenikawo pe ko ni le lo pe tori pe o je lo ko se be o se be darara oro yoruba ori be yen o oro le yoruba ori be yen emi fo oro mi lagba o mo bere lowo awon agba daada won de salaye femi ni temi mi o ko ni dede bosita ki ko ma so e jowo mi o ba eni kokon wi o tori awon to npe mi lo je ke mi bosita o ki n soro tori ti ba ni pe ki ma gbe nọmba abi ki de ma da message pada mi ni le se o lo ma je ki mi bosita ti mo fi soro beyen mo wo le fori ade le kan o kabiyesi o ire o mo o de tun se ni laanu wi pe arabirin to se alaisi yen ha o agba osere yen osere ada se ada ami no pe oruko re oro yen ko ti ye mi daada amo mo funi iseju marun ki olorun ko gba safefe rere o gbogbo awon omo to ti mu sile ko nipa won o tin ba ni aye a to pada wa lati wa soro die lori e o lagbara eyin temi e sa ja ma se lora se nile aye yi o ke ja lora se awa eniyan ẹbí ẹja máa súnmọ́ra wa ipò kípò ta bá wà àyíká yìí ta bá wà ikọ̀ kíkọ tó bá ṣẹlẹ̀
e ma ma je ka ma jina si ara wa e je ka ma fara wa mora wa o ka le ma bara wa so toro ti kokon ba sele si omo wa egbon wa aburo wa a le ru pe ah ah pe ki lo sele iru nkan to sele si omo birin yen ah o se ni laanu o se ni laanu o se ni laanu gan ni wipe o le lo be yen olorun ko gba si afefe rere o oro mi ko ju be yen lo o mo de ti mu o to mi so pe o mo ti le sile olori mi le kiti o ni o ku yan ra o omo de ti disi o a de a je kan ra o abode poja ere mu ni ya rira aye gbe sibire o mo lo se kiti o